Ǹjẹ́ ìwọ fẹ́ kọ́ èdè Yorùbá tàbí orí ẹnìkan tí ó fẹ́ràn èdè Yorùbá tó fẹ́ kọ́ èdè Yorùbá ṣùgbọ́n kò wá mọ ẹni tí ó lè kọ́ òun ní èdè Yorùbá tí ó fi yé yékéyéké? Ẹ kàn sí mi. Tàbí o kì í sọmọ Yorùbá, o fẹ́ kọ́ èdè Yorùbá, ẹ kàn sí mi. A kọ́ yékéyéké tí yóò yé ọ ju bí wọ́n ṣe ń kọ́ ọ̀yàn ní yàrá akẹ́kọ̀ọ́ lọ. Ó mọ̀ wípé títóbi ni fún Ọlọ́run pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ó wà ní ọwọ́ rẹ. Ó ní a fi kọ́ ní èdè Yorùbá tí yóò yé ọ yékéyéké. Ẹ jẹ́ ká pàdé nínú yàrá ìkẹ́kọ̀ọ́ yìí kó lọ rí àwọn àtúpalẹ̀ àti àwọn ọ̀nà tí a ń gbà kọ́ ara wa ní èdè Yorùbá. Kò sí ẹni tí a kò lè kọ́. Ó jẹ́ ọmọ Yorùbá, o kì í sọmọ Yorùbá. Ó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí, o kì í sọmọ orílẹ̀-èdè yìí. O ní oore ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ẹ̀kọ́ yìí. Ẹ bá mi pè káàkiri. Ìbà Fólú Èjìrẹ́ ń lo ọkọ mi o.